Àwọn ọmọ aláìgbọràn pọ̀ nílé ẹ̀kọ́, wọn kì í fetí sílẹ̀ sóhun tólùkọ́ kọ́ wọn. Olùkọ́ wọn bá ń sọ̀rọ̀, wọn á máa ṣeré, tó bá ná wọn lẹ́gba, wọn á máa ké. Iṣẹ́, ìyẹn kì í ṣe tiwọn. Eré, ìyẹn ṣáá ni tiwọn. Dòdò àti ráìsì kò gbọ́dọ̀ kọjá, wọn á jẹun, wọn á wá gbòdòrò bótó. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, arúgbó ọjọ́, ọba kọ́dá, ọba ṣẹ̀dá, ọba lánàá, ọba lónìí, ọba lọ́la, ọba títí ayé àìnípẹ̀kun, a ṣe kábíyèsí o. Lónìí, ní orí ìkànnì yìí, ẹ̀kọ́ kìíní tá a kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ ni álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Álífábẹ́ẹ̀tì èdè Yorùbá ni àkójọpọ̀ àwọn lẹ́tà tí a fi ń kọ ọ̀rọ̀ sílẹ̀ nínú èdè Yorùbá. A ní álífábẹ́ẹ̀tì 25 nínú èdè Yorùbá. Álífábẹ́ẹ̀tì 25 ni a ní nínú èdè Yorùbá. 25 ni 25. Báyìí ni a ṣe ń pè àwọn álífábẹ́ẹ̀tì nínú èdè Yorùbá. A, B, D, E, Ẹ, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, S, Ṣ, T, U, W, J. Nínú álífábẹ́ẹ̀tì èdè Yorùbá yìí, a ní ìró kọ́nsọ́náǹtì àti ìró fáwẹ́lì. Ìró kọ́nsọ́náǹtì 18 ni ó wà nínú álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. 18 ni àwọn ìró kọ́nsọ́náǹtì tí ó wà nínú álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Báyìí ni a ṣe ń pè àwọn ìró kọ́nsọ́náǹtì wọ̀nyí: B, D, F, G, B, I, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, W, J. Ní ti àwọn ìró fáwẹ́lì tó kù, 7 ni wọ́n nínú álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Báyìí ni a ṣe ń pè àwọn ìró fáwẹ́lì tó kù: A, E, Ẹ, I, O, Ọ, U. A, E, Ẹ, I, O, Ọ, U. Ẹ ṣé bí ẹ ṣe wá kẹ́kọ̀ọ́ lónìí. A ó fi ire pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ fún kíláàsì kejì. Ó dàbọ̀.